ṣèyàn kẹjá sọ o. Aláyìndé ṣèyàn kẹjá sọ o. Onínúure àóye. Onínúure oníwà tó tutù láyìndé. Aláyìndé ṣèyàn kẹjá sọ o. Mo fi lórí kó tó má pa Aláyìndé lẹ́kún. Èdùmàrè ọba má pa Aláyìndé lẹ́kún. Orí kò tó má pa Aláyìndé lẹ́kún fún mi o. Èdùmàrè ọba má pa ẹ̀gbọ́n mi lẹ́kún o. Ìbálòjẹ́ tòní o. Àgbékẹ́ ọlámọ̀rí ìbà fọlọ́wọ́n ọba. Ìbà fọ́kọ́dá ìyá ṣẹ̀dá ọ̀run. Ọba tó mọ̀ mí tó tún mọ̀ mí o. Elédùmarè ọba tó mọ̀ mí tó fún mi lọ́wọ́ ẹnu mi. Torí onínúure mà ní mo ṣe wá o. Àdúmọ̀ràdá tí ń ṣọjọ́ bí lónìí o. Márìndọ̀tí tí ń ṣọjọ́ bí lónìí. Àyìndé òpó ọmọ dá mi lóhùn ìwọ ní kẹ́sí o. Muhammadu Jamiu mọ Jami ní gbèjègbè ẹjọ́. Ọba wòlíì mọ dá mi lóhùn ìwọ ní kí lọ́wọ́. Wàlíùláì ni mò ń kẹ́sí o. Olórúkọ ṣéwù tí ṣọjọ́ bí lónìí kórí jẹ́ òpẹ́ láyé. Wọ́n pẹ́ bí ológun ẹrú o. Wọ́n pẹ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n pẹ́ Àyìndé sówó máa pè é sọmọ máa pè é sẹ́ ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ o. Àyìndé owó o. Àyìndé ọlá o. Àyìndé ire. Àyìndé àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ jaburata. Ẹ̀gbọ́n mi Àyìndé ọlọ́run ọba oníjẹ́ ọ̀ṣọ́kún mọ́ wá lójú. Ẹ bá mi pè é bóyá orí rẹ̀ á wò. Àyìndé òpó mo ní o gbéra nílẹ̀ kò dìde òní ní ṣọjọ́ bí rẹ̀ gangan. Àṣẹ ìṣàmọ́ ọdún ayọ̀ ọdún dùnú ọdún rẹ̀ ló máa ṣe. Mo lórí ra ò ní búrò torí orílẹ̀ ẹ̀dá fílábù orí rẹ̀ pèsè ilé ayé rẹ̀ ò wá nítorí ìkodò bí ẹ̀rọ afami. Ó wá mọ̀ gbọ́ bí tí mo kí lé àwọn bàbá tó bí ọlọ́mọ ó yá ilé tí yá o. Àyìndé òpó mọ̀ gbọ́ dídùn ẹnu mi Ògbómọ̀ṣọ́ nílé o. Mo pé èrò tí ó rebẹ̀ kó mọ́ ṣàfihàn. Ǹlẹ́ ọmọ jókì ọ̀rọ̀. Ǹlẹ́ ọmọ jíjẹ kàkà tó mú kànyàngàn. Ǹlẹ́ ọmọ àfọ̀gbọ́jà. Ògbóní bá ọjà olóògbọ́n náà ṣe bẹ́ẹ̀ lájàgùngbàdé ń bá ọ ṣe ni. Má bá ń jà àwọn olówó ẹ̀bọ́n lé o. Àjàgùngbàdé olódò ògbó kẹ̀rin lójú ògùn òfòfìrí pọ́njà lálẹ́. Ṣèbí mo torí oyè mo rèlú yín. Akọ ajálẹ̀ fún mi jẹun òróye jẹ nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ògbó láti ń jẹ gàdágà tó mú kànyàngẹ̀lẹ̀. Ìlú Akíntọ́lá ọkọ̀ Fàdéra. Ìlú Àjàgùngbàdé. Àjàgùngbàdé olódògbò kẹ̀rin lójú ògùn òfòfìrí pọ́njà lálẹ́. Ó wá mọ̀ gbọ́ bí tí mo kí lé àwọn bàbá rẹ̀ gangan. Wọ́n mọ olugusi ṣáníyàn o. Ǹlẹ́ ọmọ ajílẹ̀lá ẹ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ẹ̀gbin. Ogun àjàwẹ̀ ìwọ̀n ló ti múlẹ̀ ṣọ́wù mí gbé. Ogun jọjúmọ́ ló múlẹ̀ bàbá yín sú mi lọ. Ìwọ lọmọ tìmùtìmọ̀ náà ní alábàárà. Ìgúnnugún ọ̀nà ní òní rírí. Létí dídì wọn ò náà ní aláriwo. Ìkòyí ogúndùn ogun apẹ̀jẹ. Ìlàkà ogúndùn ogun apẹ̀fà.
ogún dùn ogún òdùn bàbá tí yóò mọ̀ pẹ́yìndínlógún yan bí lórí ológun ẹ̀ṣọ́ làlá ọmọ agbọ̀n tí àràn tẹ̀. ọmọ gúnugún balẹ̀ àjòrí àkàlà balẹ̀ àjẹ ẹ̀dọ̀ dẹ̀dẹ̀rẹ́ tí ó tètè dé ló balẹ̀ tó jẹ́ fún akọni lẹ́hàn ọmọ ajagun bí akúra ọmọ oníkòòrò sólú lẹ́hàn ọmọ àríjẹ lọ́tún abalẹ̀ lọ́sì lẹ́hàn ọmọ kúfẹ́ mú jẹ lẹ́hàn ọmọ ajílọ́lá ẹ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbìn ṣe bí wà ọlọmọgbẹ́yìn ọmọgbẹ̀yìn ìwọ lọmọgbẹ̀gbẹ̀ ìbọ̀tẹ́lẹ́rù àyíndé ṣòǹgbòhùn ẹnu mi. àìwá nílé bàbá ká mọ̀mọ́ nílé ìyá o. àyíndé òpó jẹ́ ń bọ̀ délé àwọn màmá tó bí ọlọ́mọ ìwọ lọmọ sarumi o. ǹlẹ́ ọmọ ẹlẹ́rìn wọ́n mọ ẹ̀rìnmọ́jọ́ ọmọ sàájà òjò ń gbọ́ dídùn ẹnu mi lẹ́hàn mẹ́wé ládọ́ọ̀bà wọ́n mọ olókùn bínú pòrí kí àwọn màmá tó bí ọlọ́mọ wọ́n mọ àyílọ́lá o. Sarumi àjọlẹ́wẹ̀ máa ṣọ̀lẹ̀ náà pòrí kí àwọn màmá tó bí ọlọ́mọ. ó ti ṣọdún eléyìí táwọn àtúnṣe ẹ̀mí sí láyé ọlọ́run bò ní jẹ́ òkanjú kú. ọdọọdún ní ìlànà ológun lóògùn o. Àyìndé ọdọọdún nìkan ń sọ lọ́gbọ̀n o. ọdún onídé ká mọ́ ṣe rọ̀mọ́bì lórí àtẹ ọdọọdún náà ó mọ̀ rí alágbára ọlọ́run ọba. wọ́n rí kí ìfọlábà wọn o. ẹ̀dọ̀ kí dùgbìn kiri ló bójú kì í bọ́lọ́gùn rẹ̀ lórí ìtẹ́ ọmọ ọbẹ̀ ní ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ yẹn bẹ́ẹ̀ náà ojúmọ́ ni mo ká mọ́ ṣe rọ́mọ́bì lórí àtẹ ojoojúmọ́ là ó mọ̀ rí alágbára ọlọ́run ọba òní bẹ́ẹ̀ kú sùn òní bẹ́ẹ̀ kú jí o òní dánìkan ṣayé lágbára ọlọ́run ọba wá nítorí ó sàré ọmọ lágbára ọlọ́run ọba òní rohùn gbé sọnù bí ó ṣe bí ọmọ ọmọ rẹ lónìí wá ṣe lè fún ọ àníkẹ́ni kò gbó bí olúgbó ti gbó kò gbó bí olúgbó ti gbò kò gbó bí àgbà kan tó fọmọ owó ṣagbára owó yọ̀ọ̀yọ̀ owó dọ̀kin àníkún owó o àníkún ọmọ àníkún àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lábá pé ta ló ń kọ́ ọ̀rọ̀ ìṣẹ́ létí o máa pè mí làgbékẹ́ ọ̀la ọmọ ajílàlà ẹ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbìn ni máa pè mí làgbékẹ́ ọ̀la ìkòyí ẹ̀ṣọ́ ni mi ẹ̀rù fìsàfìsà.